ìgbẹ̀yẹ Olúwa Ọlọ́run dá ònìyàn, ó dá àwòrán rẹ̀, ó sì dá akọ àtabo. Èyí náà, ó sì wúre fún, á pe orúkọ rẹ̀ ònìyàn ìjọyọ̀ ọ̀dà. Ìgbẹ̀yẹ Ádámù ní 110 ọdún. Ó bí ọmọkùnrin ìyọjọ́, á sì jẹ́ àwòrán rẹ̀. Ó sì pe orúkọ rẹ̀ Sétì. Ẹ̀yìn ìgbẹ̀yẹ Ádámù bí Sétì, ó tó lo ọdún 100 á sì bí àwọn ọmọ mìíràn. Gbogbo ọdún yìí Ádámù lo ayé di 930. Ẹ̀yìn náà ó sì kú. Ìgbẹ̀yẹ Sétì ní 105 ọdún. Ó bímọ ọkùnrin, ìyá ń pe orúkọ rẹ̀ Énọ́ṣì. Ẹ̀yìn náà ó tó lo 107 ọdún á sì bí àwọn ọmọ mìíràn. Gbogbo ọdún yìí Sétì ní àfukúli 112. Ìgbẹ̀yẹ Énọ́ṣì ní 90 ọdún. Ó bímọ ọkùnrin, ìyá ń pe orúkọ rẹ̀ Kénáánì. Ẹ̀yìn náà ó tó lo ọdún 116. Ó sì tó bí àwọn ọmọ mìíràn. Ọdún 195 ni Énọ́ṣì ní àfukú. Ìgbẹ̀yẹ Kénáánì ní 70 ọdún. Ó bímọ ọkùnrin, ìyá ń pe orúkọ rẹ̀ Mahalaleli. Ẹ̀yìn náà ó tó lo ọdún 140 á sì bí àwọn ọmọ mìíràn. Ọdún 110 lọ ní àfukú. Ìgbẹ̀yẹ Mahalaleli ní ọdún 105. Ó bímọ ọkùnrin, ìyá ń pe orúkọ rẹ̀ Jẹ́rẹ́dì. Ẹ̀yìn náà ó tó lo ọdún 130 á sì bí àwọn ọmọ mìíràn. Ọdún 195 lọ ní àfukú. Ìgbẹ̀yẹ Jẹ́rẹ́dì ní 162 ọdún. Ó bímọ ọkùnrin, ìyá ń pe orúkọ rẹ̀ Énọ́kì. Ẹ̀yìn náà ó tó lo ọdún 100 á sì bí àwọn ọmọ mìíràn. Ọdún 162 lọ ní àfukú. Ìgbẹ̀yẹ Énọ́kì ní ọdún 105. Ó bímọ ọkùnrin, orúkọ rẹ̀ ń jẹ́ Mètúsélà. Ẹ̀yìn náà Énọ́kì sì bá Ọlọ́run rìn fún 103 ọdún á sì tó bí àwọn ọmọ mìíràn. Gbogbo ọdún Énọ́kì li 135. Énọ́kì sì bá Ọlọ́run rìn, wọn ò sì tó rí nítorí pé Ọlọ́run mú un lọ. Ìgbẹ̀yẹ Mètúsélà ní ọdún 113. Ó bímọ ọkùnrin, orúkọ rẹ̀ ń jẹ́ Lémẹ́kì. Ẹ̀yìn náà Mètúsélà tó lo 118 ọdún á sì tó bí àwọn ọmọ mìíràn. Gbogbo ọdún yìí Mètúsélà ní àfukúli 190 ọdún kọ̀ṣo. Ìgbẹ̀yẹ Lémẹ́kì ní ọdún 128. Ó bímọ ọkùnrin, á pe orúkọ rẹ̀ Núwà. Ìyó túmọ̀ sí ìtùnú. Ó sì sọ pé rí, Olúwa ni mo tù wọ́n ná kó o ná iṣẹ́ líle àti làálàá yẹn ń ṣe eri ilẹ̀. Ìyè Olúwa Ọlọ́run ti fún gégùn. Ẹ̀yìn náà Lémẹ́kì tó lo ọdún 105 á sì bí àwọn ọmọ mìíràn. Gbogbo ọdún yìí Lémẹ́kì ní àfukúli 177. Ìgbẹ̀yẹ Núwà ní 105 ọdún. Ó bí àwọn ọmọ ọkùnrin Ṣẹ́mù, Ṣámù àti Jáfẹ́tì.